fún àpípa ojú oorun àbí ojú ayé. Ẹ lọ bá mi wá ìṣáwùrù ẹyọ kan, etí ikún òsì, ẹyọ atare 9 fọ́kùnrin, 7 fóbìnrin. Ẹ lọ̀ọ́ kó kúnná, ẹ fi sín gbẹ́rẹ́ 3 sí ibi ọ̀tún, òsì. Tán bá pè wá, a ò ní gbọ́ débi pé a ó dáhùn. Fúnra wọn ni wọ́n forí ara wọn gbé. Kò jù bẹ́ẹ̀ lọ lóòrọ̀ yìí. Títí dìgbà míì, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé. Ẹ má gbàgbé àti like, comment, share, ẹ subscribe. Ire o.